wọ́n wà níwájú yín. Àkọ́kọ́ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ kí ojú ọjọ́ òní sí ojú òkú wa. Dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ bíbí ìlú Òṣogbo tó wà nínú ìlú. Orí inú mi dùn púpọ̀ nígbà tí a gbọ́ wípé àwọn ọmọ ìyá wa wà ní oríṣiríṣi orí. Inú mi dùn púpọ̀. Bí a ti bá wọn abáwọn lálábíà inú wa dùn púpọ̀. Náà ló jẹ́ kí a wáyé wọn sí. Ọ̀dà kílẹ̀ lè sọ fún wa fún ọjọ́ iwájú àwọn ọmọ Òṣogbo ìlú Ìpòbẹ́ kílẹ̀ ń tọrọ gẹ́gẹ́ bí olórí ọmọ Òṣogbo ní orílẹ̀-èdè Benin. Mo fẹ́ ìsọwọ́pọ̀ láàrin gbogbo wa because ọmọ ìyá gbogbo wa a fẹ́ kí a ṣera wa bí ọmọ ìyá Hausa. Gbogbo ibi tí ọmọ bíbí ìlú Òṣogbo bá wà gbogbo bẹ̀ ni a fẹ́ máa jẹ́ kí a mọ̀ wípé a gbọ́dọ̀ ṣọ́ra wa ní Òṣogbo gbogbo àwọn kan tí èmi gbé lọ́wọ́ nìyẹn gẹ́gẹ́ bí alága. Ẹ ṣeun ẹ fọ lórúkọ yín lẹ́kùn sí. Orúkọ tèmi ni Adédàpọ̀ Dayọ̀ tí mo jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo ní ilé Òkè Àbísù. Ẹ ṣeun.